going back. Koikimedia, live and direct. Yoruba nation no going back. Wọ́n ní kò lè wálé, àwọn ló ń sọ bẹ́ẹ̀. Ilé ọmọ ń bá bàbá lẹ́rù. Mo kí gbogbo àwọn èèyàn wa àkúṣẹ́ takuntakun kò ní sú wa kò ní rẹwà. Adélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá ló ń pè níbà. Live and direct. Koikimedia, live and direct. Yoruba nation no going back. Wọ́n ní kò lè wálé, àwọn ló ń sọ bẹ́ẹ̀. Ilé ọmọ ń bá bàbá lẹ́rù. Mo kí gbogbo àwọn èèyàn wa àkúṣẹ́ takuntakun kò ní sú wa kò ní rẹwà. Adélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá ló ń pè níbà. Live and direct. Àgbo kékeré tó kó àtọ́, àgbo àkọ́ àpẹ́bí mọ́pẹ́ ṣe pẹ́ láyé. Àlùbáríkà ọ̀tọ̀ lọ́jọ́ ìlú. Ó sì máa rí nìyẹn. Àṣọ́jú mi o. Beautiful weather in Africa. O lè compare sí Europe láíláí. Because tó bá tẹ̀ ń kọ́kọ́ rí weather yẹn wà á mọ̀ pé ìyàtọ̀ wà between Europe and Africa. Africa dẹ̀ ló ń pè ní ilẹ̀ Yorùbá tó bá ti mọ̀. Tó bá ń pè Africa òun gangan ní ilẹ̀ Yorùbá. Àwọn òyìnbó dẹ̀ mọ̀ wọ́n mọ̀ pé nígbà tá a bá ti ṣe àṣeyọrí àárí ọ̀nà àbáyọ ìyẹn ló ṣe ń lọ́ọ̀kì wa lọ sí fẹ́ ká débi tá à ń lọ ṣòro mi ẹ bó ṣe fresh bẹ̀rẹ̀ ló ń pe bíbà nígbà tá à ń dúró fún mọ́tò ìlú tó ń gbé wa lọ sí Togo àwọn mọ́tò tó ń lọ sí Togo Koikimedia bringing the world closer to your doorstep. Africa ló ń pe bíbà ṣé òun náà rí òrùn yẹn bó ṣe ń tà tó ń ta yọ́yọ́yọ́ ta sí mi lójú vitamin amadélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Mo kí bàbá kí tó yẹ lẹ́ẹ̀kan sí mo kí olóyè ọmọdé yẹmọ Ìgbòho ṣá ẹ̀rẹ̀ kó palẹ̀mọ́ lọ́tún lọ́sìn